Àyìndé oyè yóò gbọ́dọ̀ lọ, Àyìndé mi o, mo lóyè Àwùjalẹ̀ yóò gbọ́dọ̀ lọ, Àyìndé mi ni èmi ni mo tọ́ sí o, Àyìndé mi o. Olúayé Màsáà ti sọ̀rọ̀, ó ti sọ̀dí tó fi jẹ́ pé òun lóyè náà tọ́ sí, eyín oyè Àwùjalẹ̀ eléyìí tí wọ́n ń jà fún, kí wàá ló sọ gangan. Gbogbo ẹ̀ ní yànnàná fún yín, lẹ́tà tó kọ sí mọ́gàjí ìdílé tó lòun ti wá, ìdílé Fúsàngbùwà tí ó ti wá èèyàn nílùú Ògùn State. Gẹ́gẹ́ bí lẹ́tà tó kọ sẹ́mọ̀ pé àwọn kándídéètì tó ń jà sóyè náà, a rí Adébẹ̀rù, a rí Ọláṣeun Ọ̀tún, a rí Ọ̀túnba Babátúndé Alátìṣe, bákan náà sì rí Wàsíù Àyìndé Màsáà. Nínú lẹ́tà tó kọ, ó lóun ni ojúlówó ọmọ Fúsàngbùwà family gangan tó tọ́ sí oyè Àwùjalẹ̀. Ó wá sọ nǹkan kan nínú lẹ́tà náà. Ó sọ̀rọ̀ nínú lẹ́tà náà, ó sọ ìdí tó fi jẹ́ pé òun lóyè náà tọ́ sí. Oyè náà kó lè wá ó di kóró, ó ní tá a bá ní ká wo ìtàn òun, ọba Jádéárá ní ibẹ̀ lòun ti ṣẹ̀ wá tó jẹ́ bàbá ńlá òun. Ó ní tá a bá tún wá ní ká tún wò dáadáa, ó ní wípé ọdún 5 lòun ti fi ń gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ. Bákan náà lòun sì fi ń ṣe ohun ribiribi èyí ò sínú ìlú òun. Ó nítorí náà òun lóyè yìí tọ́ sí o, èmi ló kàn o. Ẹ gbọ́ kí ló èrò tí ẹ subscribe ṣe lérò pé Olúayé Màsáà lóyè náà tọ́ sí, àbí kí lèrò tí lórí oyè Àwùjalẹ̀ tí wọ́n ń jà sí lọ́wọ́.